Yeah.
Yeah! Oh!
Kábíyèsí. Ajú ọ̀gá ìyàn olóbi. Àkàbà yìí rèé. Àkàbà látorí àkàbà kejì lórí àkàbà kejì. Látorí kejì tó lórí àkàbà kẹta. Olúwẹ̀gbọ́ pẹ́ wa. Olúwẹ̀gbá yé wa. A dúpẹ́ torí kó tún lọ́wọ́ lọ. A bèrè fún ẹ̀mí tí ń sọ ara jí, ẹ̀mí tí ń gbénú ènìyàn fọ́hùn, ó yá kó padà sí ààyè. Ìwọ ló lo Ọlọ́run, má ṣe lówó àlùpàtì. Látorí àdàbà kẹrin lórí àkàsọ kẹrin bọ́sórí ìkarùn-ún látorí ìkarùn-ún lórí ìkẹfà Ọlọ́run ọ̀ṣọ́fà lórí ìkẹfà. Olúwa gbé ọmọ rẹ wọ̀. Jẹ́ kára kó tù. Omi yèrè tẹ́nìyàn bá mú omi ara máa ń tura ni. Àdàbà mi lórúkọ ẹ̀mí tí a mọ̀ sí. Bọ́bá ní tọ́ba pèèyàn lẹ́mẹta, ìwọ kì í ṣoko àlàyé ní ẹ́ o. Bàbá pè ọ́, àlàyé ni kò dáhùn. Mo dúpẹ́ omi rèé. Gba omi yìí kára kó tù ẹ́. Gba omi yìí kára kó tù ẹ́. Adùn olóyin mọ́mọ́. Lónìí, adùn ayé rẹ kó bẹ̀rẹ̀ sí wá orí. Ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣe wà. Ẹ̀gún yí ká ṣùgbọ́n nínú ẹ̀ ògo wà ńbẹ̀. Látòní lọ ògo rẹ kó bẹ̀rẹ̀ sí máa búyọ. Gbogbo àwọn tó wọ́n bẹ̀ ṣàmì kóngò wọn kó bẹ̀rẹ̀ sí máa búyọ. Bẹ́nìyàn bá jí láàárọ̀, tó máa bọ́ sábẹ́ ẹgbẹ́ ọ̀sán, wọ́n á tọrọ bẹ̀mí kára kó tùbà kára kó tùṣẹ. Àdàbà ẹ̀mí kára kó tù ẹ́. Ó máa ń sọ fún ọ̀sán kó bẹ̀rẹ̀ sí máa sọ fún ẹ. Oyin rèé o. Níjọ́ tí ènìyàn bá lá oyin ni kó ro parẹ́. Látòní lọ, ìkorò ayé rẹ kó bẹ̀rẹ̀ sí máa parẹ́. Adùn ni máa ń gbẹ̀yìn ewúro. Látòní lọ, adùn ni kó gbẹ̀yìn ayé rẹ. Ọ̀gẹ̀dẹ̀ rí ara kó bẹ̀rẹ̀ sí máa tẹ̀ ẹ́. Ṣúgà rí egun mẹ́rin adùn ni. Látòní lọ, ògo egun mẹ́rin kó bẹ̀rẹ̀ sí wá orí.
awon ogun to se nigba to wa lori te ogun na ko ma se pada si e lori o ogun na ko se la se wole anu olodun ko wa ijo iri ninu ijo yi won ni wa ti ami jesu gba koruko ti baba ti olodun re ko lato ni lo okan re ko bale ami jesu ewo e ma se kini kan fun mi o o ma je kini fun mi esun mo ma ayé láyé àtàlàfíà alléluia méje èyí tó ti ké tó mú ìṣẹ́gun àti ògún dání ó yá ojúpẹ́ kí alléluia méje méje Yeah, that's right.